irọ́ ni wọ́n ń pa Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n ń pa Yorùbá ò lè parun. tóun bá yọ yóò yọ kárí ayé, bóṣùpá bá ràn yóò ràn tí létoko àlàkalẹ̀ gbòò nítòṣùmarì. Mo kí n káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì yín The Yorùbá Social Arena, àbí tó ṣe wípé wọ́n á mú yangàn lédè àti àṣà Yorùbá. Lówelówe làálùlà gídígbò ọlọ́gbọ́n níjó ọ̀mọ̀ràn nísìmọ́. Yorùbá bọ̀ wọ́n ní a kì í ronú bí a ṣe bọ́ sí kòtò, bí a ṣe máa bọ́ta ló yẹ kó jẹ wá lógún. Èyí túmọ̀ sí wípé gbogbo ipòkípò tó bá wùn tí a lè bára wa tí ò tẹ́ wa lọ́rùn, bí a ṣe dé ipò yẹn kò yẹ kó jẹ wá lógún mọ́, bí kò ṣe ká máa wá ọ̀nà àbáyọ tí a ṣe kúrò ní ipò yẹn. Ẹ jẹ́ a máa rántí wípé ìjákulẹ̀ kì í ṣòpin ayé. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Mujib ọmọ ajé, òmìnir finest, òmìnir black, òmìnir directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà òjò tó ń bo nílé mọ̀lẹ́rù gbẹdẹmukẹ òṣà tí ń dẹ́rù bójú. Àfínjú ọmọ Yorùbá tí ń gbé lódùmarè, ẹ̀jẹ̀ blẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.